Iyabo Ojo Queen Mother ẹ kú aráfẹ́ra kú Allwell a rí ẹ̀yin náà bẹ́ẹ̀ ẹ wá farabalẹ̀ kẹ́ tẹ́tí gbọ́ fídíò yìí ṣe rí movement tí gbogbo àwọn artist yẹn tán wà níbi funeral Allwell Ademola wọ́n rí gẹ́gẹ́ bí ìgbà pé asán láyé ní táìmù yẹn movement tí àwọn èèyàn tí wọ́n débi funeral Allwell Ademola wọ́n rí bí ìgbà pé asán láyé o àbí kí n lọ fi gbogbo owó mi tọrẹ ni àbí kí n fi mọ́tò tọrẹ àbí kí n fi ilé tọrẹ ni. ẹ̀yin artiste tí n bá parọ́ ọ̀rọ̀ tí mò ń sọ ìmọ̀ yín kó má dáa fún mi ní ara ẹ̀yin tẹ́ wà níbi funeral Allwell Ademola náà láti rí ẹ̀yin artiste tó jẹ́ pé ẹ̀ ń ba ayé ara yín jẹ́ ẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀. mo mọ tí mò ń sọ mo kọ́ṣẹ́ tíátà ni ọmọ ìyá mi mo kọ́ṣẹ́ tíátà ni mo lọ location dáadáa Iyabo Ojo ẹ ní sùúrù o ọ̀rọ̀ tí yín náà ń bọ̀ ọ̀rọ̀ tí yín náà jẹyọ dáadáa o Queen Mother. nígbà tí mo dé location ó dẹ̀ rí ọ̀rẹ́ tí ó mú ẹjọ́ rẹ̀ wá pé ẹ lè lò sí ìròyìn ẹ kò ń ṣèyàn gidi nínú ó ṣẹ́ mi kò ṣẹ́ o torí bó kàn rí ó fẹ́ lógo jù lọ. mo wá kí ìtẹ̀lẹ̀ brọ́dà mi ìtẹ̀lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ lọ sí funeral Allwell Ademola gbogbo wa láfààyè ìsàrímọ́ gbogbo wa pátápátá la máa fàyè ṣe àrímọ́ ṣùgbọ́n mo wá gbà ládùúrà fún gbogbo ẹ̀yin tí ẹ lọ síbi ọ̀dọ̀ Allwell Ademola ẹ ní fi ikú kékeré ẹ ní fi san pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run tó fi dórí Iyabo Ojo tí mo ní mo fẹ́ sọ̀rọ̀ wọn yìí náà ẹ ní fi ikú òjijì ẹ ní fi san wọn ní fi sẹ̀sùn re fún yín. tẹ́ bá wá kú ń bẹ̀ yẹn tí kò tó wá sí fún yín ayé púpọ̀ nù àwọn artiste yẹn bàjẹ́ débi wípé ìwọ tó bá dá mọ́ rẹ o torí gbà tó jáde fún mi tó drag mi pé sáwọn artiste wa ló ń gbé ṣépè ìgbé yí ṣépè o ṣùgbọ́n wọn tí inú rí o bá mọ́ tó jẹ́ pé òun bá yéèyàn jẹ́ pẹ̀lú situation tó bá Allwell Ademola yẹn Ademola tí wọ́n lè sọ fún wa pé Allwell Ademola tí wọ́n lè sọ pé ìyá yẹn ó kú lọ́la tó jẹ́ pé ẹni tó bá sọ pé ìyá yẹn ó kú lọ́la á sì lẹ̀ lóko pa. tẹ́ bá rántí kó mọ̀ yẹ kó mi inú kan yín ẹ̀dẹ̀ ń lọ síta ẹ̀dẹ̀ ló ń ba ayé àwọn ọ̀rẹ́ yín jẹ́ ẹni tó yẹ kán fún ní sìn gidi tó yẹ kán fún lówó gidi ẹ̀dẹ̀ ń ba ayé ẹ̀jẹ̀ pé ẹ̀ mo lẹ́lòmíì tó lè ṣe bọ̀bọ̀ yìí ò ń ṣèyàn gidi mi ò fẹ́ lò ẹ jẹ́ fi tàwọn mákẹ́tà kọ̀ọ̀kan kẹ́ ẹ fi tọ̀rọ̀ wọn sàrí kọ́gbọ́n mákẹ́tà ba ayé artist jẹ́ gan láàrẹ̀ náà ní lóṣòdì ní gbogbo wọ́n fìmọ̀ ṣọ̀kan tí artist bá mú díìskì wá gbà mí tí wọn ò bá tí ì bá sùn wọ́n sọ fún yín pé fíìmù tí artist ṣoṣo bá wà ń bẹ ẹ gbọ́dọ̀ gbà o wọn sì ní gbà wọ́n wá sọ fún yín pé gbogbo fíìmù tẹ́ bá mú wá sí marketplace ńgbà yẹn pé tí artist bá ti wà ń bẹ orúkọ lágbájá bóyá Adémọ́lú ni wọ́n fẹ́ gbà tiẹ̀ mọ́ ní industry àwọn sọ wípé tádémọ́lú bá ti wà ń bẹ ẹ̀yọ́ dànù kéèyàn ná 50 million tásìsì tí mo bá fẹ́ bá ti wà ń bẹ wà láìwọ̀n ní ìgbà ìyẹn lọ bẹ́ẹ̀. ẹ má fi ọ̀rọ̀ yẹn má dé ká ẹ má fi sàríkọ́gbọ̀n ẹ pa àwọn artist yẹn ẹ pè wọ́n sí di fídíò tá à ń ṣe yìí o àwọn òtẹ́rú tó ń bá yín sọ̀rọ̀ ṣùgbọ́n tó bá ń dúró wípé kí ti tọ̀rí òun sá bàjẹ́ tó ń dúró wípé wọ́n fẹ́ fọ́rọ̀ òun ṣẹ́ ó wá lọ ń ròyìn ọ̀rẹ́ rẹ̀ láì dáa òun náà ní látúbọ̀tán rẹ̀ wọ́n padà tọrọ owó fúnra ẹni bẹ́ẹ̀ ní industry kẹ́yìn ni ikú jẹ́ wáàsí fún yín bẹ̀ yẹn bọ̀ tẹ́ bá ti kú òun bẹ́ẹ̀ tún ti gbàgbé bó lẹ ṣe ń ṣàwọn ọmọọṣẹ́ yín bó lẹ ṣe ń sọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀ sí wọn láì dá níta ẹjá gbàgbé o gbogbo wo lè rí bákan náà ṣé wá rí tẹ́ bá lálàdó ya wèrè ọlọ́nkàn dá wa bẹ́ẹ̀ ni torí bẹ́ẹ̀ yín ṣe kọ́mẹ́dì tẹ́ fi gòkè kò wọ́ọ̀kì fáwa bẹ́ẹ̀ Sunday Igboho ló sọ àwa dọ̀gá ní Yorùbá nation ọ̀rọ̀ Tinubu Aṣíwájú Bọ́lá Ahmed òun làwa fi trendy so ẹ wá lè ní pé ká kúrò ń di ẹrù wa ká mọ fa ẹrù tí kò possible. Iyabo Ojo Queen Mother eégún láti ń kẹ́yìn gbàlẹ̀ Iyabo Ojo ẹ mọ̀ ṣèyàn o Queen Mother Iyabo Ojo èèyàn mọ̀ ní ọ o ìyá yìí àlùbáríkà ara yín ò mọ̀ ní yòrò Iyabo Ojo ẹ mọ̀ try o tó bá jẹ́ pé ẹ̀dá kan ti sanwó fún mi rí láyé yìí pé kí wọ́n gbẹnu sọ̀rọ̀ yín kó mọ̀ dá fún mi Iyabo Ojo ẹ dá gan ni o ṣùgbọ́n nǹkan tó jẹ́ ká yé rí yín ń tà tó jẹ́ ká rí yín fín ni pé ọ̀rọ̀ Mohbad
àti ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tó ń drag yín sí, tó ń call attention yín sí, tẹ́yìn náà dẹ̀ wọ trap. Ó wá jẹ́ kí káyé ń tà yín gan. Gbogbo ìgbà yẹn tí máa ṣe fídíò Iyabo Ojo, èmi kàn fẹ́ fi trend ni, mo kàn fẹ́ fi catch fun. Iyabo Ojo, okay, nígbà táwọn kan ṣe comedy tó work fún wọn, àwa tí comedy ó sì tètè work fún wa, irú ẹ̀yin tẹ́ lógo báyìí náà la fi trend Queen Mother. So mo kàn ń fi opportunity ṣe fídíò yìí torí wípé ẹni tó bá ń rírú àwọn challenges tẹ́ níyẹn, nǹkan tí ó bá wà lára ẹ̀ ni ó sọ síta, nǹkan tó bá wà lára ẹ̀ ni ó ṣe síta. Gbogbo nǹkan tí n bá ti ṣe fún yín látẹ̀yìn wá, Iyabo Ojo Queen Mother, mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi Priscilla, mo fi bẹ̀yìn. Single mother níyẹn ní fojú sunkún ọmọ. Mo rí ní BBC News tẹ́lẹ̀ pé I'm the king of single mother. Single mother torí ẹ̀ bá pé tó bá fi ẹsẹ̀ lẹ́sẹ̀ yín yóò mọ̀ yìí pé èèyàn lè ní lárí despite the fact pé ọkọ rẹ̀ fojú ẹ̀ ráre. Iyabo Ojo ẹni dèrò ẹ̀yìn ẹni wálẹ̀ o. I'm using this opportunity to say I'm sorry for every bad thing or every damage or every something that is not good that I may have said to you in the past. Torí Ọlọ́run tànàbí mọ̀mọ́ ẹ má bínú o. Ẹni wọn kò sọ fún mi pé kí wọ́n attack yín o, bọ̀ èmi wò wípé lára yín a lè gbé trending. Kò sí ọ̀kan tí Fúnkẹ́ Akíndélé náà bá jẹ́ ta lè fa tara ẹ̀ gbé trending lọ́la àtàrà ẹ̀ gbé trending. Bọ̀ ìyẹn ya wèrè gan, ó lè lóun fẹ́ lọ kóòtù. Fúnkẹ́ Akíndélé more blessing. Mi ò ṣe fídíò láti rẹ́ anybody fín. Bọ̀ Iyabo Ojo ní tó jẹ́ kí àwọn èèyàn wá fún yín ojú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà àti ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ Mohbad. Mo wá ń fi opportunity sọ pé Queen Mother Iyabo Ojo ẹ má bínú. Èmi ò retí anything pé bóyá owó àbí pé bóyá wọ́n fẹ́ fún mi ní featuring. Bí comedy ṣe work fáwọn kan kò work fáwa bẹ́ẹ̀. Báwa náà dẹ̀ ṣe ti jẹ nǹkan kan yìí, ara àwọn tó ń bá wa jẹ́ káàkiri. Iyabo Ojo ẹ̀rìn tẹ́nítì kà ó. You have a pure heart. You have a pure heart. More blessing. Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ, bọ̀ yín tẹ́ lọ síbi òkú Allwell Ademola. Ẹ má bà tara yín jẹ́ lẹ́yìn mọ́ o. Ẹ gbé ya yín lárugẹ o. Ẹ má fi ọ̀tẹ̀ tó industry mọ́. Ó mọ iye ìgbà tá a fi jà fún Bọ̀dá Ibrahim Shatani. Tó máa pín award tí wọ́n ní pín ẹ̀gbọ́n yẹn mọ́. Tó máa pín award tí wọ́n ní pín ẹ̀gbọ́n yẹn mọ́. Kí Késárì kan dẹ̀ ṣọ́ra pẹ̀lú àwọn tí wọ́n bá mọ̀ múfù mọ́. Ìra ò fẹ́ pòpòròdè nù o. Gbogbo àwọn tó ń súnmọ́ yín yẹn torí pé ó ń dáa fún yín ni o. Tó bá sẹ́pẹ́rẹ́ wọn ò sá o. Do your things. Ìtẹ̀lẹ̀, do your things ẹ̀gbọ́n mi, kò ní sí láburú. So gbogbo ẹ̀yin tẹ́ ń ba tara yín jẹ́ tẹ́ wà ní ọ̀dọ̀ Allwell, ó yẹ kíkú kó jẹ́ wáàsí fún yín o. Ẹ bọ́ lọ́hùn pàdé ìjọ kan. Ẹ fàyè ìsàrí máa ń jọ kan. Alado náà fàyè ìsàrí máa ń jọ kan. Bọ̀ kò ní jẹ́ kékeré. Ìhà ní kún kékeré.